glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura iwa ayanfe loruko Jesu wa ri anugba amen Olorun ibewo o ma be aye re wo amen ni ose yi o ose iba pade awon woli loruko Jesu Olorun aba o pade amen aba aye re pade amen ogo re jade wa ri anugba amen o de ma dara fun o do adura amen Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Prayer Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Barimu Idobi Airport Area ni ilu Ibadan Isele gadara asiri eba mi to sele ninu gbe ma ku ori karun emi se te to ma teri ba fe mi o oku ma se ide aja para ninu ipade adua olododun to ma waye ni se bi oba headquarter so wa ni se bi oba bus stop gbare mu Ijobi Airport Road Ibadan o ma bere Monday May 31 titi wa Sunday June 6 onu yi ago meji aro ni ipade adua lati Monday titi wa Thursday Friday ni sauru ka to wa kadi ele lojo Sunday bere lago mejo aro apostle doctor and prophet Mrs. SMO Mustafa JP Baba ati mama Sebi Oba lo ma gba gugu eyan lalejo awon iranse Olorun kanka kanka te ma won olori emi bi Elijah Akintunde Olorun so be lani teri ba tori se Adegodu Twins Mega 99 Ayode David Soro Ayemi tan Yemi David Labule Abe Glory ati be be lo lo ma kori emi nbe isele gadara jado pade nibe emi awon woli agbara ni Israeli gbogbo eyan to n gbo mi e mura sile fun aso tele yi emi o mo irin ajo ti won ti ba orin loju ala ti won ti fi akoba ti nu aye re ki iwo ko gbagbo eje odo agutan ko tu o sile amen ko di asego amen Jesu Oluwa wa amen e ka bo si abala ala lady evangelist e ba mi wo odo yin alawo lo wa nbe Baba Woli, iranse yin ni ohun laala wipe ohun je fufu merin. O je fufu merin. Fufu merin. Be ni won ra fufu yi papo mo obe ogboro pelu ila. Ohun si joko ohun je be ni ohun laju saye. Pelu bo je se won to awon tin bo je oju orun wa gan. Won mo nawo gan. Ituma lai ni agbara. Fufu merin ti iwo je ni. Pelu ogbono tori yen wa ri pe draw soup ni awon be ti mo nfa ni gbogbo ile mo fufu bo se mo ri ni owo ota fe gbe ogun odun mere dide iyen lo se gbadua aso tele ni olodun ti so fun omo eniyan o ti o dara ti ebe nbere ni owo re o lo gba awe ati adura o didi ojo mere gbako ko de gbadua oluwa ma je ki ri enira ni bi ise mi ni gbogbo ona ma je ki ri enira plan ota ba mi baje to ba ile se be lati gun mererin agbaye bi ton ba ti gbe ogun na ase loruko Jesu wa ri anugba amen arakunrin ba mi wodo yin alawo lo wa nbe apostle asipo odun ana god bless you sir ase mi amen eleyi lala pe ohun ri ore babo ohun loju ala o wa kan ilekun na o ji ohun ohun wa jade oni bo n se jade lohun ri oku ti won te sile o lohun so fun loju orun na lohun ba taji alayi o buru ore baba re lori won sile ku o de ba oku ni ita o wa sokun ekun to sun loju ala o pe e o tumo si pe looto enikan o ku o sugbon
eni to ma ku yen izada ko je bi ota abi ki ku yen ko je ran lowo fun o ko si nta le se si alane nto lu aba fi han yen ti o sele ni awon kan wa to je pe won fe dide eni kan lo ma lo ki won to dide bi o bi aye seri niyen mo gbadua loruko jesu ti nasareti ona re ma la loruko jesu amen alame re ba mi wo le evangelist iranse yin ni ohun la la wi pe ibi ti ohun ti gbe ri tele ri ni ilu Nigeria yes ohun ba ara ohun ninu compound na o je inu yara ohun be ni awon ija lo ti a npe ni erun ti won yi ohun ka lati orunkun titi de ese ohun won si ja ohun je ni orunkun be ni ohun sa jade kuro ninu yara na bi ohun se ri kan ninu awon alajo gbe ohun niyan be ni ohun laju saye awon tumo si pe eni na o se Nigeria ekeji ni pe o tumo si pe obirin lo la laye tori pe erun tori yen yen tumo si ija ija awon agba niyan tori pe e ma ri pe ile to ngbe tele ne a o lala na pe o je number 2 oroku ni won ti geje so gboro gbadua ija teyan nja to le avert omode eyan bi ko nilo adura o oroku lobirin fi bi omo o nilo adura lenu ojo meta yi ohun ko to ko je lati ile mo binu si yan o mo ba yan ja o ba bu olori phone mo ba yan ja o tori awon to ju olo loruko Jesu ogun aye oni bori e ara ko ni sare ba mi wo ibe yen se ala kan ku be ari bele ja kan o lala pe ohun ri egbe ohun okunrin o wa teriba fohun o si ki ohun egbe e teriba fun be ni o ki alaida fun o nitori pe olohun fun o lagbara lati le je olu omo ni ibi ti ati bi o mo wa gbadua gbogbo en to ngbo mi mo so fun o pe ileri ayo ati ogo to wa ni waju re o ma wa si mo se amen wa de se bi oba amen yesu oluwa wa amen se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pa se mi gbe oga se bi oba hey alagbara nla nla mo waju bare alagbara nla nla mo waju bare alagbara nla nla mo waju bare mo waju baba baye alagbara nla nla alagbara nla nla mo waju bare alagbara nla nla mo waju bare alagbara nla nla mo waju bare mo waju baba baye alagbara nla egbo asotele ni ose iba pade pelu wole kiki ko gbagbo ni mi mo bi ti nira wa ninu aye re ni oruko Jesu atu osile sori Jesu oluwa wa o fu wa ni ore ofe pupo ohun ta kan nilo ni ka gbagbo bo ba ti gbagbo o ton o le die bi eniyan ko ba gbagbo amọ teyan ba ti gbagbo eleyi daju o daju ite eyan gbodo yi pada patapata be si ni ase to ba ti enu woli jade ade sisi agbara e lo wo dada eli ko repeat oro yen e kan lo so pe okay ki olorun orun ko fi down be re fun o just like that o ana de lo o de loyu o de bi omo o go jiyan mo leyin igba yen now igbagbo ni ti woli ba so aso tele saye ko de gbagbo okore kan be alaaru egba wahala aye e ni pe ko le dowo gbe ko le dese gbe ko le daye ara e gbe won mo gbe kakiri ni alagbe ka ni in fact what you saw di iti won di yele ai moye awon eyan ni sise je won kan sise na ni ise won kan wa be na ni ko si tesiwaju won le daye ara won gbe se ni won gbe won kai kiki ko gbagbo ni agbara to fi le gbe ara re to to le gbe eniyan loruko Jesu o ya gba agbara na amen ma je won gbo wa ba Jesu ni ma fe ka wo ita e daada ni ewe mo ni ewe Matthew e je ka wo ori kesan ese keji ki lo sele yes siki esi yes won gbe okorin kan ti o ni egba wa si odo re won gbe wa ni gbe ni won gbe wa
wahala wa do aye aye ti di eru si aye o ba ri opolopo to ba fe gbe ese bayi o ba soro gbe awuwo aye ti di kan sinu e be ni bukata elomiran ri to ba gbe laaro adabe ko ye ni asale to ba gbe ni asale to fe gbe lori ti ile ba mo oto ni story to ba de be ni aye mo pa okuta si aye awon eniyan ni wa de so won di eleru gbese awon ma sise a de ma je gbese a ma sise a ma je gbese lafo ko eniyan buru aye de le amo to ba gbagbo mo so tele eru awon agba ti benu aye re to fi le da aye ara re gbe loruko Jesu ki eru yen ko jade amen awon kan be won ti ke ofa pamo si ara won pawo to pa san ni oni ori ola orun elomiran a ni ito suga elomiran a ni ifopa giga orisirisi le mo la mo anu ko to gbogun sai so won won ni ogbogun awon kan kio kilo permanent ti e ko si permanent sickness inu bible iwo ni ko gbagbo iwo to wo ki aye ko gbe si ola bi iwo ba gbagbo loruko Jesu atu osile amen a eri omo bere kan mo fere omo bere ye on ni gbagbo ni o bi mo obere o bi dada ṣùgbọ́n tó bá ti di ọkùnrin wọn lè jẹ́ ojú ó bí kéde bẹ́ẹ̀ ìkejì bẹ́ẹ̀ ìkẹta bẹ́ẹ̀ ìkẹrì bẹ́ẹ̀ ó lọ sọ́ọ̀sì kan o á mú ọdẹ bẹ́ẹ̀ àsọ́nà ò lè ṣe sórí ẹ̀ tẹ́ bá wà lórí start time èyí tẹ́ ti join start time tẹ́ wà lọ́yọ̀ state ẹ lọ join start time àwọn májẹ̀mú kan bẹ àwọn ẹ̀rí kan bẹ tó gbọ́dọ̀ mọ̀ gbọ́ ẹ o mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ àwọn tó ta start time gan sọ pé yes pé wọ́n mọ̀ pé sebi ọba ti wà ní start time yes ẹ̀yin tẹ́ ẹ̀ tí ra ọlọ́run pèsè fún yín lọ gẹ́ẹ̀tì start time bẹ́ẹ̀ ni kọ́ mọ rí iṣẹ́ agbára ọlọ́run alàyè bẹ́ẹ̀ ni haúsá ní gánìyà fíjì ó nílò láti rí àwọn iṣẹ́ agbára ọlọ́run alàyè ọlọ́run dẹ̀ dá ọmọ yẹn lóhùn káyà báàdù ìnáyà agbára tó ń dìde tó ń dìde sí ayé rẹ tó ní ogo rẹ ò ní yọ tó ní ò ní lè dẹrù gbé irú agbára bẹ́ẹ̀ kó gbé lọ́lọ́rùkọ jésù kí lọ sẹlẹ̀ nígbàtí jésù rí ẹni tí wọ́n gbé wáyì pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ táwọn yẹn ṣe wọ́n make sure pé wọ́n gbé má yẹn dé iwájú jésù bí èrò ti pọ̀ tó wọ́n gbé déwájú jésù nígbàtí wọ́n gbé débẹ̀ káì iṣẹ́ agbára ṣẹlẹ̀ ma fẹ ko wo daada o to sele e wa lo si ese ikefa kilowi ṣùgbọ́n kí ẹyin kí ó lè mọ̀ pé kí ẹyin kó lè mọ̀ pé ọmọ ènìyàn ní agbára ní ayé jajaja ọmọ ènìyàn ní sọmọ pé ẹ bá gbàgbé o ó ní gbogbo agbára tí ń bẹ láyé àti ètí ń bẹ ní ọ̀run láti fi fún mi òun ló sọ bẹ́ẹ̀ gáwá bá ànúgànúgà bóje elege buhari kàfádó tó o bá gbàgbọ́ mo sọ àsọ tẹlẹ sáyé ẹ lórúkọ jésù ayé rẹ máa fọ lórúkọ jésù mo ní ayé rẹ máa fọ lórúkọ jésù ìbápàdé pẹ̀lú wòlíì ó jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n rin ìrìn àjò ní àná tó wá sí program àwọn kan sí headquarters àwọn kan sí lufu àpẹ mọ́jú òní mo appreciate gbogbo yín torí ìgbàgbọ́ tí ẹni mo dẹ̀ mọ̀ pé ọlọ́run mi lórúkọ jésù ó máa dá ọlọ́run lórúkọ jésù báyẹn pàdé ẹ wọ́n ní kẹ́lẹ́ mọ̀ ọmọ ènìyàn ní agbára ní ayé ó ní agbára lórí ènìyàn ó ní agbára lórí ẹran ara ó ní èmi lọ́rọ̀ àwọn ẹran ara kò sódó sódó sí fún mi yes láti dárí ẹ̀ṣẹ̀jì ni yes ó wí fún ọlọ́run ẹgbà náà pé ó wí fún ọlọ́run ẹgbà náà pé jíde àṣẹ ni ẹni tí wọ́n gbé wá tó jẹ́ wípé kò lè dọwọ́ gbé kò lè dá ẹsẹ̀ gbé bíbélì tó rán ọ̀rọ̀ rẹ̀ jáde ó dẹ̀ mú wọn lára dá gbogbo ìdè tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kí ló ṣe tí ò lè rí tẹ́lẹ̀ jésù fọwọ́ kan o ó kàn wí fún ni pé dídé yes ti gbé àkété rẹ ẹni tí ò lè rìn jésù ò ní kó máa rìn nìkan o ó ní kó dìde kó gba agbára padà kó dẹ̀ lè gbé àkété tí wọ́n fi gbé wá yes kí o sì máa lọ ilé rẹ ọtọ́rítì wọ́n ga jù ọtọ́rítì wọ́n ga jù káì àti kọ́ pé ẹ máa gbé inú mi èmi ó sì máa gbé inú yín ọwọ́ sọgbọ́rọ̀ kan tó lágbára ó ní iṣẹ́ tí èmi ń ṣe ni ẹ̀yin ó ṣe àti ètò ga ju èyí tí èmi ṣe ni ẹ̀yin ó ṣe pẹ̀lú the work I do yes I do I
and the greater one yisadu kaobia rakato bibia bi wo ba gbagbo ibi ti aye da ise re gunle si ibi ti aye da gunle si o ya dide ba pade pelu woli apete ma ni agbara la re bakan na e ba pade pelu woli program ti babola lati ojo monday be ni laaro yi o ba wa si apaka lati agbo mejo si agbo mejila be ni ene kan gbo bi emi o mo bi o wa loruko oluwa de mo so fun o pe aye re ma netumo igba ti jesu pase ke lo sele ba o si dide o si lo ile re kai da ku abata lu gaba mo pase ni oruko baba ati ti omo ati ti emi mo dide ko wo lu ogo re lo amen o ba dara fun o jesu oluwa wa amen e je da e je ki omo beri yen ko wole wa ko wa fenu e so as awon ise iriri olorun ninu aye e ko wa jeri ki gbogbo aye o gbo ki won de ri e te won facebook e o ri oya e je ko wole wa ilo jasi ewi ewi ah eni eni eri te fe so fun wa beni sir e fe ki aye ko gbo beni sir o ti olorun se yes sir anje le so ruko yin ma oruko mi ni Iyafin Adeniran. E je ki aye ko gbo won yin dada. Oruko mi ni Iyafin Adeniran Oluwa Toyin. Lati Joseph of Christ Golden Church. Okay. Kini to Oluwa se fun yin? Mo dupe lowo Olorun se bi oba. Nitori pe ki to darapo mo Joseph of Christ Golden Church. Ore mi kan lo invite mi tajo lo si the same church. So o so fun mi pe ki ma gbo radio station Splash FM then. Pe ki ma gbo baba se bi oba who is baba se bi oba to pe emi o ki ma gbo radio but o tun ni woman kan na legbe ile mi mama e na so fun awon loko wo gbo radio mama e na tun so fun mi pe ki ma gbo because that was 2019 igba yin mo lose the fourth baby so mo wa pe mo lo se je pe yan meji na lo so fun mi je kin ti e gbo o kan ti won se so lo je nti e don wo ah ti mo kan sa se the first one phone gone on ni mo lo ti mo fi gbo program yen lojo yen so I was touched I was mo pe ah pelu awon prayer point ti won pe lojo yen mo wa ni okay mo gbo address ti won pe eni abai church won parish won to wa mo ni ma se lo be so mo e de branch won to wa ni apete I was moved that very day and I saw the hand of God so I was touched pe ah ibi is a place to be so bi mo se dara po money but nkan to gbe mi de church yi gogogogo ti mo fi gba program yen ni pe ko si gbogbo igba ti mo ba ti bi omo to ba ti jokunrin bayi alakoko mo gbedele hospital na lo ti pada igba ti mo tun loyun elekeji mi na tori mo bi won lera won ti ba tun bi mi ajobirin awon yen ma wa igba ti mo tun bi loyun mi again to tun jokunrin hospital na ko si kankan to ma sa won omo yi o ko ni say anything ma she scan doctor ma test on my heavy but to ba si at the point of delivery ko ku kan jade bayi o ma ku ni mi ni gbe won dele but in to wa sele last ni 2019 yen ko to di pe mo dara po mo church yi ohun na ko say anything to se the same thing na ni eleyi ti e wo ze bi pe olorun lo yo mi to mo yen at the point pe ke omo yen jade bayi bo mo yen se dake sinu mi niyan sugbon mo fi gbogbo bo fun christi pe won se cs but olorun sa wa ni ya ti mi ko to wa di po re mi yen wa so fun mi pe ki ma gbo program yen igba ti mo wa loyun eleyi ti mo dara po mo ijo se mi te ni pe mo fe loyun gan bo baba wa ninu oluwa baba se bi oba so pe ki lo fe se omo ti mo ri ni waju e yi mo re rin pe emi o fe mi o bi nkan kan mo ko si ti o nso mo but that is a prophecy yen lojo yen mo de hold on to it which is last year pe ah well ta ba so pe be na ni sugbon pa during the process of the conception olorun gba gbogbo ogo de bi pe mi te mo pe eleyi na pe ah pe mo le mo tun ba dadi mo iwa tun ma ba mi tori gbogbo awon nkan ti mo ila koja ti mo ti ni pe he so mo eleyi na o tun ni lo pada bayi igba to je pokunrin na tun ni pe se o ni pada ma tun ba baba wa ninu oluwa dadi ani fokan bale mi ni kokan mo tun lo si clinic doctor so fun mi pe tori gbogbo nkan ti mo la koja pe 50-50 ha eru tun ba mi hey ma tun wo pe ma tun so fun dadi ani ko fokan bale emi mi o ri kokan all is so gbagbo mo gbagbo sugbon pelu gbogbo ogo fun christi ninu ijo se bi oba yi mo bi omo yen laaye mo gbe laaye olorun o je ki tun sunku ki tun so omokunrin mi nu o je o pa mi lerin ayo o dun mi ninu debi pe ifun gan awon parents mi gan inu won dun won ni ah ijo se bi oba gbe e
pe ijo se bi oba o gbi e olorun to pa mi lera to so ekun mi derin omo na olorun mo pe eri ebi le eri kan mi hallelujah eri kan mi pe ninu ijo se bi oba eri na olorun pe eri yen o ku ikan mi amen amen olorun se bi oba blessing and glory wisdom thanksgiving power and might be unto the Lord forever and ever. Amen. Gbadura ni oruko Jesu iranse bere yi o ti gbe omo yin ni agbeye loruko Jesu o de so kunwo ami Jesu gbogbo eya bi ya mo te gbo mi lori omo mo ni e ni so kunwo ami Jesu e o le dabo ami Jesu gbogbo eyin te ni ru la koja be lati oni lo e o ni mo loruko Jesu ami Jesu Jesu oluwa wa ami iwo le ri ko ma mi sare wa gba igba la re o ko to pe mo gbadura fun gbogbo eda to nwo mi to de gbo mi mo dupe lowo gbogbo okunrin owu lowo obirin lowo omode lowo agba fun aseye ta se ti o de ye wa loruko Jesu o ma ye yin mo gbadura fun gbogbo awon to gbagbo to de nwo mi to de gbagbo pelu mi loruko Jesu e ma ara anugba amen serere yin o ma soju yin o ti ri be lo Jesu fi sagbara wa amen o se aye ope ya o ese aye ope ya ese aye ope ya o ese aye ope pada ya mo dupe lowo okunrin lowo obirin mo dupe mo yin olorun logo fun aseye ti daddy wa prophet sm mustafa Eto ba mi ko ni yele kan si. E se aye ope yo. E se aye ope yo. E se aye ope yo. E se aye ope pada yo. Loruko Jesu o ma pade woli. Amen. Mo ni loruko Jesu o ma pade woli re. Amen. O wa pariwo Oluwa woli temi eti o ma fona temi han mi. Oluwa je ki ba pade sadadua. Oruko Jesu, oruko Jesu, oruko Jesu. Emi be lo aye aye woli pade so re na wa. Oluwa je ba pade. Aye aye je ba pade. Oluwa je ba pade. Oluwa je ki ba pade. Konge olore olore re ibi kibi to wu ko wa o ma sawari e amen mo gbadura fun gbogbo eda to wo mi to de gbagbo pelu mi to de gbo mi loruko Jesu e ma ara anugba ti e ba le sami meje pelu ifosoke momo baba nku sisa to wo mi to de gbo mi loruko Jesu iwo le ri kan amen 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 loruko Jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi kide isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi kide se bi oba agbara ti mo nilo ti ma fi bori ota mi kide isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi kide se bi oba olorun mustafa se bi oba pe e ko wa ati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma botara ni seed of five church ogun to ba e de be ko ni ba e pada dele mo ogun re akerara pe ohun keran agbara ti mo nilo ti ma fi bori ota mi kide isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sa la lagbara o to bori ogun to de kokun fagbara re han lori mi kide se bi oba Oluwa awon Oluwa Olorun awon Olorun Aiku Aisa
aiti aidi baje olori aye olorun ira pada olorun gbogbo eda eniyan ta lo gbagbo to ngbo mi ni oruko Jesu olorun aba o pade amen aba aye re pade amen aba ise re pade amen aba oko re pade amen aba aya re pade amen aba omo re pade amen aba aye re pade amen iba pade eniyan pelu olorun o ma fun yen ni transformation ne galiga kakawudi maya mo pa ni ase loruko Jesu igbe aye re to gba iyanu amen mo gba opade amen Jesu oluwa wa amen loruko oluwa wa ri anugba amen agbara olorun laaro ya ma wa ni apete lati se program ti ambabo lati ojo monday latago mejo e ja pari lago mokanla kikaluku lo semele ta ba ti wa pari e a wa lo si ologun eru program ose meta oni lo ma wa si apa kan e ja jo pade nbe ka jo gbadura e te wa ni ologun eru te wa ni eleyele e ja pade ni gbopa be ni ka jo gbadura e gbo mi ki dede dara fun eniyan be eyan ba gbadura dandan ni ki itan re ko yi pada so mo gbadura loruko Oluwa itan re yi pada amen oni itan re yi pada amen won wo lati pade gabon paul ne gbopa lologun eru e ja jo pade nbe ka jo gbadura lago melo lago mejila titi dago meta o ma ni agbara be ni ati babo lati ose meta loni lo ma wa si apa kan iba pade pelu wuli ko si nti o je ko wa sibe ka jo gbadura bo mo polorun orun o ma da olari loruko Jesu amen o ma da olari amen o ma da olari amen o ma da olari amen lagbara olorun ni otola ojo sunday awa je ojo idupe awon iwe be ni ojo idupe awon iwe sunday leyi o se pataki pupo eyo afi man sili ajodo ati ti ojo ibi woli ni so gbogbo iwe pata la ma kojo iwo tolo ba fi si lokan lati se oko ninu ajodo iwe yen eyo send the message abi ko so si account yen beni ka fi du awon ewe ninu o gbodo dara fun o papa wa ti awojo lo afomo gbo mi kini kan lo kere ju loju e iyen ni biscuit star afomo iwo to wojo lo afomo o gbodo ra biscuit fa won omo re iwo na le contribute beni mo mo olorun mi ti gbo adua re o de ti de olade o ti mu egan re kuro o ti so egan re dogo o ti fun o ni aso iyi o ti fun o ni ijoko le oko re loruko Jesu egan re ko pare loruko Jesu amen wa ri anugba amen o de ma dara fun o ko ba wa di monday ipade sele gadara ha wa bere eh eleyi ba n sele le kan de inu odun ipade le lagbara ojo to pari si e gangan na ni awe ati adura 90 days yo pari ninu e na ni ipade 123 lo na to ko si ose to bo yen ma lagbara o kai gabra fanota bi oluwa ti nbe ti emi e wa ne wa ju oluwa ti emi do aye ra form amen ose to ma tele la to gbe isoji jade ma kede ilu to kan so gbe ilu meteta yi e ma mura sile badagri e ma mura nle bẹẹsi ni sangota e ma mura nle ilu ilore e ma mura nle ma kede ilu to kan ta ba ti wa ninu ipade isele gadara kai eni to da aye ati orun loruko Jesu o ma be aye re wo amen itara yi pada amen wa de se bi oba ko le ba sile fun ebe adura ati ibere 0704178 0219 send the message yesu re lei 0808208888 loruko Jesu wa ri anugba amen e ma ja gbagbe ore majemu ti a nlo fun owo afefe se mo pe awon radio ta nlo bayi won ti n po die die si eyin na ni igbekele wa ninu olorun lati ran wa lowo ore majemu yen e kan pere na ma se ni osu eni kan so pe elo ni ore majemu na $1,000 na ni sugbon won tolorun ba fun ni agbara lati se ju be lo be ni iwo na se be ni ojojumo ni mo gbadura fun yin ni deko ati mo gbadura fun yin opolopo ni won ran bi lowo fun ti birthday ti ase koja yi mo ti gbadura fun yin ha mo de ti fi ose majemu gbadura fun yin mo mo nkan kan daju
leje program yi o loruko jesu wa rere ayo loruko jesu amen oni wa kore ayo ko lo ba fi si olokan lati se oko abo fe so re maje buye ati bere ye tori pe osu te kini o ti wa si apato ko lo ba sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank eyo lojo bi oni mo gbadura loruko Jesu aye yin ma fo amen e o ri anugba amen o ma dara fun yin amen o ma dara fun yin amen o ma dara fun yin ogo ya jade ileri ase fun yin ileri ase fun yin ileri ase fun yin eyo ni wo ni na fashion orun ko gbadura fun yin aye yin ma fo amen e o ri anugba amen gbogbo eyin te fun mi level fun ti birthday loruko Jesu ebo ayo olorun a fi tayi lore amen olorun a fi tayi lore amen e o lenu ope amen olorun a ya yin lenu ileri ase fun yin gbogbo to ba lo bi apere igbagbo eje Jesu ko ya ti mi mo o kun fun agbara olorun o kun fun agbara olorun o kun fun ibisi re wa ri anugba wa ruji olorun wa ri teniyan ileri ase fun o wa de se bi oba o ti ri be ko le yi pada Jesu oluwa wa amen e mo ja gbagbe awon ti mo send the message latori messenger baba se bi oba ni kele sowo ni orphanage kan ejo mo folo be yi ki se baba se bi oba won open Facebook ni oruko mi won ma chat pelu yin lati messenger ti won ki se ti baba se bi oba prayer link o won le ko oruko yen na kan na ki se bi mi o ni so pe kele sowo se orphanage kan kan rara awa na mo orphanage ademo ba se se awon ki kede a ki pariwo e ta ba fe toju opo a ki pariwo e awa ba nse bi olu ati dari wa ni e gbo mi loruko Jesu ire ati anu yo to leyin wa le se bi oba so fe nikan pe ebi gangan le ri kan.